Matthew orí kẹfà ẹsẹ̀ kìíní. Ẹ kíyèsí ará, kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn, kí a bá lè rí yín. Tí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò ní èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Ẹ kíyèsí, ẹ má ṣe ọrẹ àfihàn, ẹ má ṣọrẹ tí ẹ fẹ́ káwọn èèyàn kan pọ́n yín lé. Ẹ má ṣọrẹ nítorí pé ẹ fẹ́ káwọn èèyàn kó yìn yín. Ìwé Mímọ́ sọ fún wa pé ká bá ṣọrẹ àfihàn kò sí èrè ń bẹ o. Àní ṣe ọrẹ lásán. Tó bá fẹ́ ṣe ọrẹ báyá nínú ilé ìjọ ni, má ṣe àfihàn. Nígbàgbọ́ pé ọrẹ tí o fẹ́ fi sílẹ̀ láàrin ìwà àti Ọlọ́run ni. Àwọn aláìní tó fẹ́ fi ọrẹ fún, má ṣe àfihàn, má ṣe ọrẹ àfihàn. Kò sí èrè ń bẹ o. Ohun tí ìwé Mímọ́ sọ fún wa nìyẹn. Ìwé Mímọ́ sọ pé ẹni tó bá ń ṣe èyí kò sí èrè, kò ní èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ lọ́run. Ọlọ́run ló máa san ẹ́ ní èrè ọrẹ tó ń ṣe. Mo gbàdúrà lónìí pé ẹ̀mí mímọ́ máa kọ́ ẹ mọ̀ ṣe. Ẹ máa fún ẹ ní ọgbọ́n, ẹ̀mí ìgbéraga, ẹ̀mí àṣehàn, ẹ̀mí ṣe kárí mi, mo ní kúrò nínú ayé ẹ. Bẹ́ẹ̀ ni ó rí, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.